ojú ọjọ́ Èkó yàtọ̀ sọ́jọ́ lásán, oníkálukú tó jí, ẹni tó ṣanjú, ẹni tí ó ṣàn, ẹni tó mọbi tó ń lọ, ẹni tí ò mọbi tó ń rè, gbogbo wa sàn ń sáré à ń gbìyànjú ajé káàkiri. Èní tún lọ́jọ́ ajé, ṣé gbogbo apáta la fẹ́ rájé mú, ṣé gbogbo ẹni tó lé ajé lajé ń bá lọlé dandan. Kádàrá ń bẹ látẹlẹwọ́ oníkálukú, bẹ́ẹ̀ Yorùbá ní àtẹlẹwọ́ ẹni kìí tan ní jẹ. Ẹni tí ò ṣe nǹkan lẹ̀ṣẹ̀, gbogbo ẹni tó bá ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ tó ń wájé ká, àfi ká bẹ àjàgùnmàlè, kó jẹ́ kí wọn ó rájé jẹun, kẹ́ni tí ò lọ ibìkan má bàa sọ pé kò tán di rẹ̀. Olódùmarè, ọ̀sẹ̀ míì látún bẹ̀rẹ̀ yìí o, jẹ́ kó jọ́sẹ̀ ayọ̀ fún wa, má pa wá lẹ́kún, nu omijé wa nù, má jẹ́ kí gbà ó le mọ́ wa, jẹ́ ká rájé jẹun, ká rájé ṣeun re. A kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ míì, ayọ̀ ló máa jẹ́ fún.